opolopo eda ni iko wuwu ati otutu gba aya ti fa lungs disease sini ara gbati won wa mojuto ara won daada ti won ri amojuto to peye ele lo fa iko asthma ati tuberculosis idi ti mo fi mwewe iwa fun yin niyan wa ma pe ni ja oke wa ma pe ni ja loke awon mi a ma pe ni ewe breadfruit ko si ogun iko ti o se kini ti o gbowo sen ewe na la nwo loke yen ewe na la nwo loke yen wa ma pe lewe ja oke awon mi a ma pe ni ja loke awon ka ma pe lewe breadfruit ko si ogun iko ti o se kini ti o se sugbon kin to fun yin nise yi gbogbo en ti ko ba yo lenu boya asthma eni ko avoid dried fruit ati alcohol especially red wine lo jina si bo ba jina si bo n lo ogun ko ko le sise ma de jina se wa ni jije I mean beans coffee ma jina si spicy food onje ti o ba ti lata oni lati jina si to ba n gba nkan to gba legbe re jina si lo fi le ri woso to peye e ma gbagbe inu symptoms te de o ma ni ti ko ba n yo lenu oni shortness of breath chest tightness at a constant headache difficult sleeping tori bi ko ba yoyen lenu iyo ni orun sun to ba je pe tuberculosis lo yo won lenu na won na avoid the fried food at high fat meat ma jina si sugary drinks awon kan to dun ma jina si to ba mu siga tele won na avoid smoking lo fi gbo iwosan avoid de ngba to ba ntoju ara re lowo to ba ti get away ja okay ita mo si bread fruit tan dada wa get egbo irere ita n pe ni irere ni egbo eni ma gbagbe ewe irere ni o need e egbo irere lo se kini lo need ati epo oruru epo ni o epo oruru gbigbe egbo irere tutu o lo meteta yi papo to ba ti lo papo mo eru alamo eru alamo ni omi o ni eru awoka o mi o de ni eru o eru alamo o lo mo to ba ti lo mo eru alamo tan o wa wa egbo igbesi ohun o je gbigbe ohun ni egbo igbesi o lo mo to ba ti lo mo tan wa koko seed koko kan na ni o seed inu koko se won ni loju screen ki seed inu koko to ba ti yo o sa ko gbe o lo papo dada o lo nu odu abi ko lo nu olo fojo mefa a gbagbe ati fi ran shock kun ofu oloko eku efun ile ran shock efun ile o lo mo o gun odu abi ko gun nu olo fojo mefa le ejo kefa o wa tun lo dada o so di powder ti oni ni stone bi o se ri ni powder bi pe ko ni stone nu sa sibi tatego ti ma fe si le ejo kefa ko tun lo ogi gbona la ma fi mu laaro tabale asun si bi omode o de lebo powder yen ta so sowo ko fo mi gbona lo o de le da sinu yin ko ma la eni to ba je ti pe to ba closes ni ti e 4 to 5 months ni o fi lo ti o ni fi gburo e mo en to ba je pe asthma cough ni ti e osu meta ni o iwo n peje lenu ni osu meta ni o en to ja ti pe na re cough ni ti o ti le dada osu kan ti wa okay o mo love mo like am shares for more question about this 08038037128 WhatsApp message, WhatsApp voice. Now, if you want to share video, you can share it with me. Bless.